pọ̀jù. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀wọ́ ẹ ṣàánú wọ́. Ọlọ́run ṣọ́gbọ́n community lélẹ́yìí tí mo ti ń sọ̀rọ̀ yìí o. Eléyìí ga ju ẹni ní ọdún 20 oṣù June ọdún 2021. Omi ti pọ̀ ju o. Ó sì fẹ́ gbélé lọ báyìí o. Ẹ jẹ́ kí ìjọba Ogun State. Ọlọ́run bí Prince Dapò Abiodun. Ẹ wá já wa lóhùn. Ẹ wá ràn wá lọ́wọ́ o. Ẹ má yẹ kó mi yálé o. Ẹ má yẹ kó gbẹ̀yàn lọ o. Ibi tí mo dúró sí yìí tí n bá kọjá bí wàhálà lè ṣẹlẹ̀ ọ̀fọ́ lè ṣẹ̀ ṣùgbọ́n mo ń bẹ ìjọba Ogun State ọlọ́run Prince Dapò Abiodun ẹ wá ràn wá lọ́wọ́ o ẹ má jẹ́ kó mi gbélé wa lọ o ẹ má yẹ kó mi ṣe ìjàmbá fún wa o ọlọ́run ṣọ́gun community òun ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ní ìlú ìjọba òde ohun mi ti há o mi ò lè sọ̀rọ̀ ju báyìí lọ tó lé lé ipò o ẹni tó bá wà mí ló lè sọ o wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Wàhálà ti ṣẹlẹ̀ báyìí o. Omi ti ń yálé o. Omi ti ń wọlé onílé o. À ń bẹ ìjọba kó wọ́n ràn lọ́wọ́lọ́wọ́ o. Ẹ jọ nítorí ti Ọlọ́run o. Ìlú ìjẹ̀bú òde làwọn tí mo ti ń sọ̀rọ̀ ní Ọlọ́run ṣọ́gun community. Òjò yóò ṣe báyìí ń pọ̀ báyìí rí o. Ọ̀nà tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí ni Molipa Express Road. Gbogbo gọ́tà yẹn tí wọ́n ṣáláì sí bí Housing Estate ìjẹ̀bú òde. Ọ̀nà bí ni gbogbo àbọ̀ o. Ṣáàrí bó ṣe ń ṣe. Ṣẹ́rọ́gbà rà láàrin àdúgbò láì ṣe inú odò láì ṣe inú okú láì ṣe inú ọ̀sà eléyìí pọ̀ o ìjọba Ogun State ràn wá lọ́wọ́ àwọn ọlọ́run ṣoṣo ló ní báyìí sọ̀rọ̀ wọ́n ní kẹjọ o ẹ ṣàánú wa o ẹ ràn wá lọ́wọ́ o ẹ má yẹ kó mi wọlé wa o ẹ má yẹ kó gbé wa lọ o ṣẹ́rọ́ mi bó ṣe ṣe ṣẹ́rí bó ṣe ṣe ọ̀gbàrá ni o ṣẹ́rí bó ṣe ṣe láàrin àdúgbò láì ṣe inú okú eléyìí pọ̀ o. Ẹ ṣàánú wa o! Omi ti yálé o! Eléyìí pọ̀! Ọlọ́run o! Ọlọ́run o! Eléyìí pọ̀!